Mo lọ sí National Museum of Unity Ibadan. Fún àwọn tí ó bá fẹ́ràn àwọn nǹkan àṣà lóríṣiríṣi, ibí yìí jẹ́ ibi tí a lè lọ. Owó tí wọ́n fi ń wọlé kì í ṣe owó tó dáni lágara rárá. Wọn ò jẹ́ ká ṣe fídíò níbẹ̀, ṣùgbọ́n wọ́n gbà wá láàyè láti ya àwòrán. Ìdí nìyí tí a fi ya àwọn àwòrán kọ̀ọ̀kan láti mú wá kí a lè rí àwọn nǹkan tí ó wà níbẹ̀. Ìpele oríṣiríṣi ni wọ́n pín sí. Nígbà tí a dé ìpele ibi tí owó wà, a rí àwọn owó oríṣiríṣi tí Nàìjíríà ti ná láti ayé ìjọ́un, láti èdè owó títí dé owó tí à ń ná lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí a dé ibi tí ìlú wà, àwọn ìlú lóríṣiríṣi ni a rí. A rí àwọn irun níbi tí wọ́n gbé àwọn irun sí, irun tí àwọn Yorùbá máa ń dì láyé àtijọ́. Wọ́n fi àwọn orí tí wọ́n di irun yìí náà sí ìpele yìí. Nígbà tí a dé ìpele ibi tí wọ́n kó àwọn ẹ̀kú sí, ẹ̀kú ìyẹn aṣọ eégún lóríṣiríṣi ni a rí níbẹ̀. Nígbà tí a kúrò níbẹ̀, a dé ibi tí àwọn ìkòkò lóríṣiríṣi, àwọn ìkòkò ìdáná, àwọn ìkòkò omi, àwọn àmù lóríṣiríṣi ni a rí níbẹ̀. A rí àwọn abọ́ ìjẹun lóríṣiríṣi. A rí àwọn àmù lóríṣiríṣi. A tún rí àwọn aṣọ àdìrẹ bí wọ́n ṣe ń ṣe nípele àti àwọn ohun tí wọ́n máa ń lò láti ṣe ni a rí. Nígbà tí a kúrò níbẹ̀, a rí àwọn ìkòkò lóríṣiríṣi tí wọ́n máa fi ń bọ àwọn alágbára ni a rí. Àwọn alágbára bíi Ṣàngó, Ògún, Ọ̀rúnmìlà, Ọbàtálá, Ọ̀ṣun, Ọya. Gbogbo àwọn alágbára wọ̀nyí ni wọ́n ní ìkòkò wọn lóríṣiríṣi. Gbogbo ìkòkò yìí ló sì wà níbẹ̀ tí wọ́n sì kọ orúkọ àwọn tí wọ́n fi ń bọ sí wọn lẹ́gbẹ̀ẹ́. Nígbà tí a dé ìpele aṣọ òfì, a rí aṣọ òfì àti bí wọ́n máa ṣe ń hun aṣọ òfì yìí. Oríṣiríṣi iṣẹ́ ni a rí yàtọ̀ sí iṣẹ́ aṣọ òfì. A rí iṣẹ́ àgbẹ̀dẹ àti oríṣiríṣi àwọn ohun èlò tí wọ́n máa ń lò tí wọ́n bá ń ṣiṣẹ́ yìí. A rí àwọn ìjókòó lóríṣiríṣi. A rí àwọn aṣọ tí àwọn Yorùbá máa ń wọ̀ lọ sí ogun ní ayé àtijọ́ tí wọ́n bá ń múra ogun. Aṣọ tí wọ́n ń wọ̀, aṣọ eléyìí ni wọ́n sọ pé tí wọ́n bá yìnbọn lù wọ́n, ìbọn ò ní wọlé. Eléyìí ni bulletproof láyé àtijọ́. Nígbà tí a kúrò ní ìpele tí ogun, a tún lọ sí ìpele tí àwọn àwòrán àwọn ọba aláyé wà. Fún àwa tí a fẹ́ràn àwọn nǹkan àṣà lóríṣiríṣi, ibí yìí jẹ́ ibi tí a lè lọ láti lọ wo àwọn nǹkan àṣà lóríṣiríṣi. Nítorí pé àwọn àwòrán tí a mú wá yìí kì í ṣe gbogbo àwọn àwòrán tí a rí níbẹ̀ ní àyà tí a gbé síbí. Ẹ ṣeun gidi gan ni tí ẹ darapọ̀ mọ́ wa. Ẹ má gbàgbé kí ẹ subscribe kí ẹ sì fẹ́ràn ohun tí à ń ṣe níbí. Mo nífẹ̀ẹ́ yín, kò dẹ̀ sí ohun tí ẹ lè ṣe sí.